Praise God. Praise the living Jesus. Praise the living Jesus. Ẹ kú àjíǹde o. Ẹ kú ọdún àjíǹde tá a ṣe parí ní ìjẹta. Ọlọ́run àjíǹde kò ní fi wá sílẹ̀ o. Gbogbo wa dẹ̀rẹ́ a ò ní jẹ̀bi ikú orígi àgbélébùú o. Torí ọ̀pọ̀lọpọ̀ ló máa jẹ̀bi ikú orígi àgbélébùú. Àwọn tí wọ́n ní pé Jésù ò kú, àwọn tó ń pé kò sí nǹkan orígi àgbélébùú, àwọn tó ń kan Jésù mọ́gi ní ẹ̀kejì, ọ̀pọ̀lọpọ̀ yóò jẹ̀bi. Ọlọ́run jẹ́ ká jẹ̀bi o. Àkókò àjíǹde Jésù báyìí, a gbọ́dọ̀ máa ṣàtúnṣe ẹ̀ṣẹ̀ wa ni. Ká máa ronúkúwàdà ẹ̀ṣẹ̀ wa, ká máa sá fún ẹ̀ṣẹ̀. Tàbá tí ọjọ́ bá ti jẹ́ ọjọ́ àjíǹde bí oṣù àjíǹde báyìí, a gbọ́dọ̀ máa ronú. Ká máa ronú ìwà wa, ká máa ṣàtúnṣe ọ̀nà wa níwájú Ọlọ́run. Ká máa ṣàtúnṣe ọ̀nà wa níwájú Ọlọ́run. Olúwa jọ̀ọ́ ṣàánú mi, má máa jẹ́ lọ sọ́run àpáàdì. Ó mà ti fi ẹ̀jẹ̀ ṣe ètùtù fún mi. Ó mà ti kú lórí igi àgbélébùú fún mi, kí n má bàa jẹ̀bi. Gbogbo àwọn nǹkan tí a ń là kọjá nínú ayé yìí, àpẹẹrẹ bíbọ̀ Jésù ni. Àpẹẹrẹ rẹ̀ ni ó ti sọ ní tó bá dìgbà ìkẹyìn, ó ní orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, ìlú sí ìlú, àwọn ọmọ kéèké yóò máa ṣàìgbọràn. Ó ní àpẹẹrẹ bíbọ̀ òun nìyẹn. Ó ní àwọn wòlíì èké yóò pọ̀, àwọn àlùfáà èké yóò pọ̀. Ó ní àpẹẹrẹ bíbọ̀ òun nìyẹn. Ó ní ìgbàgbọ́ yóò di tútù. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí àwọn èèyàn ká kíyèsára pé Jésù ní pẹ́ dé. Ká má ti lọ jìyà ní ọ̀run àpáàdì. Àpẹẹrẹ bíbọ̀ ni. Ó ti ẹ̀ bá mi sọ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ó ní ìgbà tóun bá dé kí àlàáfíà tó wá sí ayé. Lórí ìgbà tóun bá dé kí gbogbo wàhálà, gbogbo àgbáyé, orílẹ̀-èdè kó tó dópin. Tóun bá dé lòpin máa dé gbá gbogbo ẹ̀. Tóun bá dé ní ìrọ̀rùn máa dé. Ní ìwà tútù máa dé, ní àwọn ìṣeré máa dé báyé. Ẹ jẹ́ ká máa retí rẹ̀. Ká ní ìgbàgbọ́ nínú rẹ̀, ká sá fún ẹ̀ṣẹ̀. Ẹ jọ̀ọ́ ká gbàgbọ́ nínú Jésù Kristi. Ká máa bá wọn sínú àwọn tó ń sọ pé Jésù ò kú lórí igi, kò ṣe báyìí. Ọ̀rọ̀ tí ò ní túmọ̀ nìyẹn. Ká ní ìgbàgbọ́ nínú rẹ̀. Ẹ jọ̀ọ́, ó ní ìgbà tóun bá dé kí gbogbo wàhálà yìí tó dópin. Jésù ló sọ bẹ́ẹ̀. Ẹnu Easter yìí, ó bá mi sọ̀rọ̀ kan tí mo gbọ́dọ̀ sọ fẹ́yìn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa ní kí a gbàdúrà nínú oṣù karùn-ún tá fẹ́ wọ oṣù May yìí, kí ohun tí ò ṣẹlẹ̀ rí má bàa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ jẹ́ gbogbo àjọ ọwọ́pọ̀ gbàdúrà, àti Christian àti Muslim. Ẹ jẹ́ ká jọ gbàdúrà, ká gbà papọ̀. Olúwa jọ̀ọ́ o, ohun tí ò ṣẹlẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà ní oṣù karùn-ún tó ń bọ̀ yìí, Olúwa jọ̀ọ́ ṣàánú wa, má jẹ́ ó ṣẹlẹ̀. Àṣẹ kó nínú nǹkan ni. Àṣẹ kó nínú ká máa fọwọ́ ra owó ni. Ká máa fọwọ́ ra owó, àmọ́ bí ara ṣe ní àwọn ènìyàn, àmọ́ bí àwọn ènìyàn ṣe kú. Olúwa ní ká gbàdúrà o. Ká gbàdúrà ohun tí ò ṣẹlẹ̀ rí kó má bàa ṣẹlẹ̀ ní Nàìjíríà nínú oṣù karùn-ún tá fẹ́ wọ̀ yìí. Ká gbàdúrà dáadáa. Ká gbé ayé ìfẹ́ sí ara wa. Ká má kórìíra ara wa. Ká gbàdúrà o. Tí wọ́n ní kí n sọ fún yín nìyẹn. Ẹ jọ̀ọ́, Jésù ní pẹ́ dé. Ó ń bọ̀ bí olè lóru. Ó ń bọ̀ láti wá ṣe ìdájọ́ ayé. Èmi àti rẹ̀ ká ṣàtúnṣe ọ̀nà wa. Ká ṣe Jésù Kristi Olúwa wa. Àmín.